Èyí ni ètò Iri Owuro, níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbàsókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ ìkíní títí dé ìkọkànlá. Ó kà báyìí: Ẹ tù ú nínú, ẹ tu ènìyàn mi nínú, ni Ọlọ́run yín wí. Sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún Jerúsálẹ́mù, kí o sì kéde fún un pé iṣẹ́ àṣekára rẹ̀ ti parí, pé a ti san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ̀, pé ó ti rí ìgbà láti ọwọ́ Olúwa, ìlọ́po méjì fún gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Ohùn ẹni tí ń kígbe ní aginjù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ṣe òpópó tí ó tọ́ ní aginjù fún Ọlọ́run wa. Gbogbo àfonífojì ni a ó gbé sókè, gbogbo òkè ńlá àti òkè kékeré ni yóò di pẹ̀tẹ́lẹ̀. Wíwọ́ ni a ó sọ di títọ́, àti ọ̀nà pálapàla ni a ó sọ di títẹ́jú pẹrẹsẹ. Ògo Olúwa yóò sì di mímọ̀, gbogbo ènìyàn lápapọ̀ ni yóò sì rí, nítorí ẹnu Olúwa ni ó ti sọ. Ohùn kan wí pé, kígbe sókè. Èmi sì sọ pé, igbe kí ni èmi ó ké? Gbogbo ènìyàn dàbí koríko, àti gbogbo ògo wọn dàbí ìtànná igbó. Koríko ń rọ, ìtànná sì ń rẹ̀, nítorí èémí Olúwa ń fẹ́ lù wọ́n. Nítòótọ́, koríko ni àwọn ènìyàn, koríko ń rọ, ìtànná sì ń rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wá dúró títí láé. Ìwọ tí ó mú ìyìn ayọ̀ wá sí Síónì, lọ sí orí òkè gíga. Ìwọ tí ó mú ìyìn ayọ̀ wá sí Jerúsálẹ́mù, gbé ohùn rẹ sókè pẹ̀lú ariwo. Gbé e sókè, má ṣe bẹ̀rù. Sọ fún àwọn ìlú Júdà, Ọlọ́run rẹ nìyí. Wò ó, Olúwa Olódùmarè náà ń bọ̀ wá pẹ̀lú agbára, apá rẹ̀ sì ń jẹ ọba fún un. Wò ó, ère rẹ̀ sì wà pẹ̀lú rẹ̀, àti ìdápadà rẹ̀ tí ń bá a bọ̀ wá. Ó ń tọ́ àwọn agbo rẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ó kó àwọn ọ̀dọ́ àgùntàn ní apá rẹ̀, ó sì gbé wọn súnmọ́ oókan àyà rẹ̀, ó sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ darí àwọn tí ó ní. Ọ̀rọ̀ ìtùnú fún àwọn ènìyàn Ọlọ́run. Àyọkà tí òní mú wa lọ sínú àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà nípa ọ̀rọ̀ ìtùnú tí Ọlọ́run rán sí àwọn ènìyàn rẹ̀. Àkókò ìbáwí Ọlọ́run fẹ́rẹ̀ẹ́ tán, èyí tí ó mú wọn lọ sínú ìgbèkùn, pé ìgbàlà pẹ̀lú ìbùkún dé tán. Ẹsẹ̀ kìíní títí dé ìkejì. Kí ni ìwọ náà là kọjá nínú ilé, iṣẹ́, ẹbí, ìjọ tàbí ìlú rẹ? Ọlọ́run ìtùnú gbogbo. Kọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 3. Jésù, ẹni tí a fi iṣẹ́ ìtùnú rán sí ayé àti ẹ̀mí mímọ́ olùtùnú ni, ṣetán láti tù ọ́ nínú. Ìwọ ṣáà ké pè é. Ẹsẹ̀ 4 títí dé 8 jẹ mọ́ wíwá Mèsáyà àti ìgbàlà rẹ̀. Ẹsẹ̀ 4 títí dé 9 jẹ́ àmúṣẹ iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Mátíù orí 3 ẹsẹ̀ 1 sí 4. Ọ̀rọ̀ Olúwa dúró títí láé, nígbà tí àwọn ohun tí a dá mìíràn yóò kọjá lọ. Ẹsẹ̀ 6 títí dé 8. Èyí ń fi dá wa lójú pé a lè sinmi lé ọ̀rọ̀ àti ìlérí Ọlọ́run ní gbogbo ọ̀nà. Kọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 20. Bí olùṣọ́ àgùntàn rere, Jésù ń bọ́ wa, ó sì ń tọ́ wa sí pápá oko tútù. Orin Dáfídì orí 23 ẹsẹ̀ 1 sí 4. Fún ìrònú, tún ẹsẹ̀ 11 kà, ronú lórí rẹ̀, sọ ọ́ di àdúrà.